Mo kí wa kú àkókò yìí lórúkọ Jésù Olúwa. Oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run yóò máa pọ̀ sí fún wa. Àánú Ọlọ́run kò ní dágbére fún wa o. Oore ọ̀fẹ́ rẹ̀ kò ní lópin nínú ayé wa. Kò sì ní lòdìwọ̀n. Yóò máa dá fún oore wa ní gbogbo ìgbà, ní gbogbo àkókò lórúkọ Jésù Olúwa wa. Ibi kíkà wa lénìí ní ìwé Jòhánù orí kejì láti ẹsẹ̀ kejìlá. Ìwé Jòhánù orí kejì láti ẹsẹ̀ kejìlá. Lẹ́yìn èyí, ó sọ̀kalẹ̀ lọ sí Kápánọ́mù. Òun àti ìyá rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀ àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n sì gbé ibẹ̀ ní ọjọ́ pípẹ́. Àjọ ìrékọjá àwọn Júù sì súnmọ́ etílé. Jésù sì gòkè lọ sí Jerúsálẹ́mù. Ó sì rí àwọn tí ń ta màálù àti àgùntàn àti àdàbà àti àwọn onípàṣípààrọ̀ owó nínú tẹ́ḿpìlì wọn jókòó. Ó sì fi okùn tẹ́ẹ́rẹ́ sí pàṣán. Ó sì lé gbogbo wọn jáde kúrò nínú tẹ́ḿpìlì àti àgùntàn àti màálù. Ó sì dá owó àwọn onípàṣípààrọ̀ owó nù. Ó sì ti tábìlì wọn ṣubú. Ó sì wí fún àwọn tí ń ta àdàbà pé, ẹ gbé nǹkan wọ̀nyí kúrò níhìn-ín. Ẹ má sọ ilé bàbá mi di ilé ọjà títà. Ẹ má sọ ilé bàbá mi di ilé ọjà títà. Ẹ sì rí i pé ibi tá a kà yìí, tá a bá kà á sísàlẹ̀ sí, kò táwọn olórí àlùfáà lọ́rùn. Àwọn àlùfáà àjọ kò tẹ́ wọn lọ́rùn. Bó ṣe ka bíi ni mo ń wòye pé Jésù kó mọ̀ wá ràn wá lọ́wọ́ ni o. Ṣé ohun tí Jésù ṣe lọ́jọ́ kìíní àná yìí, ṣé ò ti fi kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ padà sínú ìjọ bí? Tó di pé inú ìjọ ti bẹ̀rẹ̀ sí gbódìdí màálù wá, àtẹ̀wá sọ tàwọn oníkórè, onímàálù, oní ọtí, oní gbogbo nǹkan o, torí kò sí nǹkan tí ò tẹ̀ǹtì inú yẹn jáde o. Torí ìyẹn náà, lára ẹ̀ náà ni ṣòkòtò ọlọ́pàá o, àwọn onímàálù ẹlẹ́ran, ọlọ́gẹ̀dẹ̀ títà ní gbàǹjo. Nítorí yẹ kéèyàn rà ní náírà kan tí wọ́n wá sọ di ẹgbẹ̀rún lọ́nà ọgbọ̀n. Ó farapẹ́ tí Jésù lé jáde. Ṣùgbọ́n ìyẹn gan kọ́tẹ̀lá tó fojú sùn mi. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ibi tí a pè nílé Ọlọ́run, ṣé mọ̀ pé a ti sọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, a ti padà sọ di ilé ọjà títà. Ohun tí ó sì wá burú ni pé tí ò lè jẹ́ kí nǹkan yìí tán tí Jésù fi dé, òun ni pé ọwọ́ àwọn àlùfáà là bá ń bẹ̀. Àwọn ló yẹ kán ṣàtúnṣe, ṣùgbọ́n kinní náà ti kọ̀dí sọ́dọ̀ wọn. Ó ti kọ̀dí sọ́dọ̀ àwa ìránṣẹ́ Ọlọ́run, àwa àlùfáà. So kò ní lè rọrùn láti ṣèbáwí. Ẹ rí i pé lénìí, bóyá ètò ọjọ́ ìsinmi ni o, àbá èèyàn lọ sí ìsọ́ òru o, àbí a ní ìpàdé ńlá kan ni o, bóyá a ní káàmpù, àbá a ní ìpàdé àjọ ńlá tọdọọdún. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n máa ń jìjàdù pé àwọn fẹ́ lọ pàdé, àwọn fẹ́ lọ kinní kan, ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló ń lọ ọbẹ̀ gẹ́gẹ́ bí ọlọ́jà, kì í ṣe gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run àbí tó fẹ́ darapọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ru gúgúrú, ló ń ru súwìtì lílá, ló ń ru báírò, ló ń ru pẹ́ńsù títí kan bíbélì, bó tẹ̀ jẹ́ pé ní tó burú kọ́ la lè pè ní bíbélì àbí báírò náà, àwọn onípàṣípààrọ̀ owó. Ṣùgbọ́n nígbà tí ènìyàn bá mọ̀ọ́mọ̀ dìde nínú ilé tó lòun lọ sí ìsìn lọ́jọ́ ìsinmi, tó gbé bisikí dání àbí pọ̀fun, tó wà nínú ilé tó lòun gbọ́rọ̀ Ọlọ́run, tó fọmọ síta tó ń ta pọ̀fun, ẹ rí i pé ọ̀rọ̀ yìí ti di sóònú ẹ̀kú báyìí, ó ti dààmú mọ́ra. Níbi tó wá burú dé ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn aya àlùfáà, àwọn ọmọ àlùfáà, àwọn ló kù náà ń ṣiṣẹ́ yìí. Àwọn ló kù lọ́jọ́kòó ti pure water, àwọn àgbọ́rọ̀ Ọlọ́run. Èṣù alárekérekè sáà ní Sátánì. Nínú pé ọ̀nà pé a fẹ́ fi ran àwọn èèyàn lọ́wọ́ ni,
kí wọ́n lè rí nǹkan jẹ nígbà tán bá wá, kán lè rí nǹkan mu, kán lè rọ́rọ̀ Ọlọ́run kà, kán lè rí báírò fi kíní kan, kán lè rí fìlà dé. A fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ lé Olúwa délé ọjà títà. Ó wá kù nǹkan tẹ́ ẹ bá wá dé ṣọ́ọ̀ṣì lọ́jọ́ ìsinmi àbí ìpàdé ńlá tẹ́ ẹ̀ ní bá. Bẹ́ẹ̀ bá bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tán lọ tí wọ́n kó báàgì aṣọ, ṣòkòtò, tí wọ́n kó báàgì bíbélì, tí wọ́n kó báàgì bisikíìtì àti súwìtì lọ tà, tẹ́ ẹ bá béèrè pé ìbápàdé wo lẹ wá ní pẹ̀lú Ọlọ́run, ṣé ìgbà tó tẹ̀ jẹ́ pé wọ́n dé wọ́n bẹ́ẹ̀ owó náà ń kà, kán wò pé èló làwọn pa. Ìyá tó lọ sí abẹ́ ìpàdé tó ń gbọ́rọ̀ Ọlọ́run tó fọmọ síbi tó ti ń tapọ̀ fún sósì dẹ lójú pé á ran àwọn ọmọ yẹn lọ́wọ́ láti dàgbà nínú Olúwa. Ṣáà lè sọ wípé wọ́n lọ ṣe ìsìn ní tòótọ́ ni nígbà tá a gbé pọ̀fù lé wọn lọ́wọ́ pé kó máa mójútó níta ṣùgbọ́n kó máa yọjú wo ṣọ́ọ̀ṣì. Ohun tí Jésù ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó na ọ̀pá tẹ́ẹ́rẹ́ tó mú tó fi lé àwọn èèyàn jáde lọ́jọ́ kìíní àná, ó mọ̀ tún ti dé. Òun náà la máa ń sọ yìí. Nígbà tí ẹnìkan bá lọ, bóyá ó lọ láti bí, bóyá ó lọ sílùú Ìbàdàn, ìlú Èkó, wọ́n lọ fún ìpàdé kan, nígbà tán bá dé bá ní, àlùbọ́sà ló pọ̀ tó báyìí tó bí, ní ó wà lọ ru báàgì 4. A tẹ̀ ti gbàgbé wípé àwọn táwọn tán gbé mọ́tò wá gan kò tí ì gba àwọn. Wọ́n máa sọ ẹ̀yin yẹn má bínú, mo rí kinní ló pọ̀, mo á ní kí n sáré ra díẹ̀ o. Ṣé díẹ̀ ní báàgì 3? A wá sọ̀pàdé, ẹ wá rí i pé irú èèyàn bẹ́ẹ̀ kò ní wá fẹ́ pàdánù irú ìpàdé yẹn mọ́, torí ó ti mọ̀ wípé tóun bá lọ òun ó rí àlùbọ́sà rà, òun ó sì ta lọ́pọ̀. A fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ lé Olúwa dilé ìdókòwò. A fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ lé Olúwa dilé ìdókòwò. Bó bá ń lọ báyìí, iṣẹ́ á dé, wàhálà á dé. Ẹ̀yin yìí olóúnjẹ lọ́jọ́ ìsinmi, ẹ̀yin tẹ́ ẹ lọ pàdé àjọ ńlá, ìpàdé tẹ́ ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀gbẹ̀rún àwọn èèyàn wà, ṣùgbọ́n gbogbo tẹ́yìn kó lọ tẹ́ ẹ lọ tà ní bíbélì àti kásẹ̀ẹ̀tì, ẹ gbọ́rọ̀ Ọlọ́run, ẹ ní bá pàdé pẹ̀lú Ọlọ́run. Ẹ wà nílé Ọlọ́run ṣùgbọ́n ẹ rí Ọlọ́run. Wàhálà ń bẹ o, nítorí pé pàṣán tẹ́ẹ́rẹ́ ń sì ń bọ̀ lára wa. Mo sì sọ fún wa wípé ìbá rọrùn láti dojú kọ nǹkan yìí ká sì ṣẹ́gun ẹ̀, ṣùgbọ́n ìyàwó dádì àtàwọn ọmọ dádì náà, àwọn náà wà ń di ọ̀rọ̀. Àwọn náà jókòó ti puff-puff, àwọn náà wọ́n jókòó ti súwìtì táwọn èèyàn ńlá àti ṣingọ́ọ̀mù nígbà tó yẹ káwọn èèyàn máa gbọ́rọ̀ Ọlọ́run. Ẹnu wo dádì fi wá fẹ́ sọ, nítorí pé ìwọ̀n bá tán bá pa ń bẹ̀ náà, àwọn náà wọ́n ara gàrí lọlé nígbà tán bá ń lọ lálẹ́. Ẹ jẹ́ á bẹ̀ Ọlọ́run pé kó jọ̀ọ́ nínú àánú rẹ̀, kó má jẹ́ kí ohunkóhun ọjà àti okòwò kó gba ipò rẹ̀ nínú ọkàn wa. Jẹ́ bí ìpàdé tó lọ gbẹ̀yìn, tó gbé gbogbo ẹ̀ lọ, kí lórí mú bọ̀ ń bẹ̀? Kí la mú bọ̀? Ìbápàdé wo la ní? A ó máa gbọ́ tí àwọn èèyàn máa ní ìbápàdé lábẹ́ pẹpẹ gbàdúrà, pé Olúwa gbàdúrà. Ṣé bí o ti ń tariwo ọjà, tá ń ta gúgúrú, tá ń tẹ̀pà, síbẹ̀ látẹ̀ ti mọ̀ pé Ọlọ́run ní ìbápàdé pẹ̀lú èèyàn. Níbi táwa ti wà lábẹ́ pẹpẹ tá a fa àwọn ọmọ síbi tí wọ́n máa ta gúgúrú, tí wọ́n máa tẹ̀pà, síbẹ̀ ni wọ́n ti ní ìbápàdé. Tó bá dọjọ́ ọ̀la, a máa sọ wípé àwọn ọmọ náà wọ́n farabalẹ̀ láti gbọ́rọ̀ Olúwa. Ṣé bọ́n ṣe ń gbọ́rọ̀ Olúwa ni? Ẹ jẹ́ á bẹ̀ Ọlọ́run kó fún wa ní ìrònúpìwàdà tó tọ́, kó má jẹ́ kí ọjà títà kó gba ipò rẹ̀ nínú ayé wa, kó má jẹ́ pé ìfojúsùn wa owó ni, kì í ṣe Kristi mọ́. Ẹ jẹ́ á bẹ̀ Ọlọ́run dáadáa pé kó jọ̀ọ́ nínú àánú ẹ̀ kó ràn wá lọ́wọ́, kó ràn wá lọ́wọ́, kó mọ̀ọ́mọ̀ ràn wá lọ́wọ́, kó jọ̀ọ́. Jésù ràn wá lọ́wọ́ o. Má jẹ́ kí ohunkóhun kó gba ipò rẹ̀ nínú ayé wa. Owó ni, òwò ni, ohunkóhun tó wù kó jẹ́. Jésù, mo bẹ̀ ọ́. Má jẹ́ kí ohunkóhun kó gba ipò rẹ̀ nínú ayé mi. Ọgbọ́n àrékérekè Sátánì láti má jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó nípa nínú ayé àwọn èèyàn. Jésù, gbà mí nínú ẹ̀mí ìdókòwò, nínú ẹ̀mí ọjà, nínú ẹ̀mí owó.
Olúwa fi ìfẹ́ rẹ sí mi lọ́kàn, ran ayé mi lọ́wọ́ Ọlọ́run. Ní orúkọ Jésù Olúwa ni a gbàdúrà. Àmín.